igbo gunti awon kokoro efo. Àwọn àgbẹ̀ tí ń ṣe tòmátì tàbí ata ní ìgbà ẹ̀rùn ń fa omi sínú oko wọn ní gbogbo ọjọ́. Síbẹ̀síbẹ̀ àwọn ọ̀gbìn mìíràn rí bí ẹni pé ìyà omi ń jẹ wọ́n. Ewé wọn máa ń kájọ tí ó sì ń dẹ̀wá sílẹ̀ bí ó tilẹ̀ jẹ́ pé ara àwọn igi tí ó kù dá. Àwọn ọ̀gbìn tí ń ṣe àìsàn yóò sì bẹ̀rẹ̀ sí farahàn kiri nínú oko. Ewé wọn yóò bẹ̀rẹ̀ sí pọ́n, wọn yóò sì bẹ̀rẹ̀ sí kú. Àwọn àgbẹ̀ kì í sábà mọ ohun tí ń fà á. Òtítọ́ ni pé ọ̀pọ̀ àìsàn ni ó lè mú ewé àwọn ọ̀gbìn pọ́n. Láti mọ̀ pé àwọn kòkòrò ti dojú sọ àwọn ọ̀gbìn rẹ, kíyè sí àwọn igi ẹ̀fọ́ kékeré tí kò dàgbà mọ́. Láti mọ̀ dájú pé àwọn kòkòrò ní dàálà mú, fa ọ̀gbìn mélòó kan tu, ó sì rí àwọn ìkókò kan bí èso ẹ̀pà lára iṣan wọn. A kò lè fi oògùn pa àwọn kòkòrò yìí nítorí lára iṣan nínú ilẹ̀ ni wọ́n wà. Ǹjẹ́ oko fífọ́n láti pa wọ́n já sí asán ó sì léwu. Ní ọ̀dọ̀ wa, a mọ àwọn èèyàn tí ń ṣe àròjú. Wọn kì í dédé ríra nítorí oògùn kòkòrò ti kó bá wọn. Wọ́n tó kù nínú àìsàn lọ́wọ́. Tí a bá ti mọ ìlò sí àwọn kòkòrò yìí, yóò rọrùn láti gbógun tì wọ́n. Lára iṣan àwọn ọ̀gbìn àti nínú ilẹ̀ ni àwọn kòkòrò náà máa ń gbé. Àwọn kòkòrò yìí kéré débi pé wọn kò ṣeé rí pẹ̀lú ojú lásán bí kò ṣe pẹ̀lú ẹ̀rọ tí a bá ti yọ wọn kúrò lára ọ̀gbìn tán. Àwọn kòkòrò yìí rí tínrín báyìí. Àwọn ìkókó tí a rí náà gan-an ni abo kòkòrò yìí. Ẹ jẹ́ kí a wò bí àwọn kòkòrò yìí ṣe ń di púpọ̀ nínú ilẹ̀. Àwọn abo kòkòrò yìí máa ń ye ẹyin ju 1,000 lọ nínú ilẹ̀. A kì í lè rí wọn nítorí wọn kéré jù. Gbàrà tí àwọn ẹyin yìí ti farakan iṣan ọ̀gbìn tí ó wà ní ìtòsí ni wọ́n ń pọmọ. Àwọn ọmọ kòkòrò náà máa ń fà kiri bí ejò láti dojú sọ àwọn iṣan ọ̀gbìn. Ẹnu àwọn ọmọ kòkòrò náà tí ó dàbí abẹ́rẹ́ ni wọ́n fi ń lu iṣan ọ̀gbìn láti lè ráyè wọlé bẹ̀rẹ̀ sí jẹun. Èsì oúnjẹ àwọn kòkòrò yìí ni àwọn ìkókó fi máa ń so lára iṣan àwọn ọ̀gbìn tí kòkòrò wọ̀nyí mẹ́nuba. Gbàrà tí àwọn iṣan ọ̀gbìn bá ti tàkókó, wọn kò tún lè fa omi àti oúnjẹ tí ó yẹ fún ọ̀gbìn jáde mọ́. Báyìí ni ọ̀gbìn bẹ̀rẹ̀ sí kú díẹ̀díẹ̀. Kò sí ilẹ̀ lórí èyí tí àwọn kòkòrò yìí kò lè gbé. Ó sì rọrùn láti yẹra fún jù pé kí a gbógun tì wọ́n lọ. Àṣírí rẹ̀ nìyí. Ṣíṣẹ̀dá ọ̀gbìn alálàáfíà. Pípa àwọn orísun kòkòrò yìí run láàrin oko ọ̀gbìn àti ní àyíká rẹ̀. Gbígbin àwọn ọ̀gbìn tí agbára kòkòrò yìí kò lè ká síwájú tàbí kẹ́yìn. Yíyẹra láti mú kòkòrò wọ̀nyí ní oko mìíràn wọ inú oko. Ẹ jẹ́ kí a tún àwọn ẹsẹ̀ náà gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ rí dájú pé ẹ gbin ọ̀gbìn alálàáfíà nítorí pé ní àkókò tí a ń tu ọ̀gbìn lọ sí oko ni a ń sábà ṣe àwọn kòkòrò yìí. Ẹ jẹ́ kí àgbẹ̀ onírúgbìn kan bá yín wá ọ̀gbìn tí kòkòrò yìí kì í lágbára lé lórí. Nítorí kò sí ọ̀gbìn tí kòkòrò yìí kò lè dojúkọ. Bí ẹ ti ń wá irúfẹ́ irúgbìn tí ó yẹ, ẹ máa gbé ìgbésẹ̀ tí ó yẹ bákan náà. Kí ẹ tó fúrúgbìn,
ewu gbogbo isan kuro lori ebe nitori won le je orisun kokoro ele gbona ile fi pa awon kokoro yi nitori ninu isan ati ile ni won ma ngbe ele da omi gbigbona sori idiogbin bi o tile je pe opo awon agbe ni sun awon koriko gbigbe. Lorsque vous êtes sur un site où il y a la présence ti kokoro ba wa lori ile ti e se idiogbin ni gbogbo igba awon ogbin yin wa ninu ewu aisan ati ewu kokoro buruku yi ide ni a fi sun koriko gbigbe lori ide irugbin na ti a ko ba se be a o tun se kokoro lo sinu oko ni akoko ogbin tutu lo nje isoro ti a fe yera fun yo si lagbara si. C'est pourquoi déjà parti des pépinières les nématodes sont tués. Koriko sisun sori idiogbin pa ora ile run lati fi ji iru ile be e fun ajile ewe tabi igbe ran sinu re ki e to furugbin. Ti o ba fi igbe adie si ile sisa ibi ti e se idiogbin o ri pe awon ogbin yo tete dagba daada won yo si lagbara lati gba ara won la lowo awon kokoro. Bi awon odo ogbin ti le farahan bi eni pe won wa ni alaafia kokoro ti le wa ninu isan won. Nu na do tun lo nu lo di won edo goa. Lati mo bi kokoro ti wa lara awon odo ogbin mi lori idi mo nye isan re wo dada mo si yo awon to ti ta koko sonu ki won ma ba fi ran gbogbo oko nu mamo anamoro e o pepinero jo edo nematodo akibo na sei don nu ho de bonu moro nematodo ro yo to si pepinero no supprimé no beko igbe no lenu be igle me nta da son kle kle bi e pa gbogbo orisun kokoro run ninu oko ati ni ayika re o kere julo ni won ba osu kan ki e to gbin ogbin ero oko yin ki e fi sile ki orun pa ti abaroko orun le pa iha ile ti ayin pada ti kokoro ba wa ninu re o lati gbe e ma se je ki koriko buruku kan wa lori ile ki awon kokoro yi ma ba ri ona onje titun. Mais pour bloquer l'évolution de ces nématodes nous avons fait de billions. Lati dena awon kokoro yi aro gbogbo ko wa a si fun orun laye lati pa fun osu meji gbako ogbon atata kan le yi sibesibe lodun ti o koja nigbati akesi awon kokoro ninu oko adana sun koriko eyi lo pa won run patapata iyen ko ni di ogu. Et lorsqu'on met le feu ça les détruit complètement, on n'a pas besoin de produits chimiques pour ça. Ki se ninu isan efo nikan ni awon kokoro yi feran lati gbe won ton feran awon isan ti koro bi tigi ogede tabi ibepe e wu gbogbo igi tin sa isan ki e si ri daju pe e ko mo kuro lori idi ogbin. Moi j'ai toujours déconseillé à mes collègues maraîchers ni temi gbogbo igba ni mo fi nko fun awon elegbe mi agbe lefo pe ki won ma lo ogede ati ibepe ninu oko won ki lo fa nitori ti e ba gbogun ti awon kokoro isan ogede ati ibepe ni won yo lo sapamo si ti e ba si jafara die won yo tun se pada lati wa ko ba awon ogbin yin. Ti ba tele gbogbo awon ilana yi awon ogbin yo bo kuro ninu ewu awon kokoro yi lopolopo sugbon en lati wa ni ifura ni gbogbo igba ti e ba ti kiesi pe ogbin kan sa isan e fa tu kiesi wu gbogbo awon isan re kekeke nitori won saba ku fun kokoro ni. Le nematode
sont des vers très redoutables. Àwọn kòkòrò ìburú púpọ̀ tí wọ́n bá rí pé àwọn ọ̀gbìn kan ń ṣàìsàn ó máa ń kó wọn jọ mo máa ń sun wọn láti ní ìdánilójú pé mo pa kòkòrò náà run. Fífa ọ̀gbìn tu kò tó láti pa àwọn kòkòrò tí ń kó bá ata tàbí àwọn ọ̀gbìn wà mìíràn nítorí wọ́n wà nínú ilẹ̀ àti nínú àwọn iṣan koríko burúkú. A lè ṣe ìtọ́jú ilẹ̀ oko nípa gbígbin àwọn ọ̀gbìn mìíràn fún ọ̀pọ̀ ọdún. Àwọn kòkòrò yìí kìí ṣe gbàgúdá tàbí àwọn koríko oníṣu tàbí eléwé jíjẹ. Ẹ lè gbin irú ọ̀gbìn bẹ́ẹ̀ nínú oko ibi tí àwọn kòkòrò yìí ti wọ̀. Númi dó takin àló tímátì àló carrot bọ̀dẹ̀ máa tó du wúlé ọ mi bẹ́sẹ̀ ọ. Tí àwọn kòkòrò yìí bá wọnú àwọn ọ̀gbìn bíi ata kàrọ́ọ̀tì tàbí tòmátì lẹ́yìn ìkórè wọn a máa ń pààrọ̀ oríṣiríṣi irúgbìn tẹ̀léra. A máa ń ṣe àlùbọ́sà tí agbára bá ká tàbí kí a gbin igi olódòdó pupa tàbí simọ́bà tàbí koríko òyìnbó tí a mọ̀ sí ewé tí. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ọ̀gbìn kò ṣàìsàn kan ẹ ti lè ṣèṣì kó ilẹ̀ kòkòrò wọnú oko yín. Ilẹ̀ oníkòkòrò yìí lè ta mọ́ ọkọ́ kẹ̀kẹ́ ìroko tàbí àwọn irinṣẹ́ mìíràn. Ó tún lè ta mọ́ bàtà tàbí ẹsẹ̀ àwọn òṣìṣẹ́ fi wọ oko yín. Ní mi yìí gèlèrè fún mi wá sọ bó gọjà. Tí a bá lọ ran aládùúgbò kan lọ́wọ́ ní oko rẹ̀ tí a bá padà bọ̀ a máa ń fọ gbogbo àwọn irinṣẹ́ àti bàtà wa dáadáa a máa ń sá wọn ní òòrùn àti pé a máa ń wẹ̀ dáadáa pẹ̀lú omi kí a tó padà rí oko wa. Omi tún lè pín àwọn kòkòrò yìí kiri. Ǹjẹ́ ẹ ṣọ́ra tí àwọn ọ̀gbìn oko kan bá ń ṣàìsàn nítorí fífa omi lọ sí oko mìíràn lè pín àwọn kòkòrò ká. Ẹ rántí pé nínú gbogbo omi ni kòkòrò yìí ń fà kiri kìí ṣe omi tí à ń fà sí oko nìkan. C'est parce que les eaux de ruissellement transportent les germes. Àgbàrá òjò náà ń kó àwọn kòkòrò lọ sórí oko tí ilẹ̀ rẹ̀ kò ga. Láti dènà ìpínkiri kòkòrò náà a lè ro ebè láti fi dá omi dúró kí àwọn kòkòrò yìí má lè rí ọ̀nà lọ lórí ilẹ̀ tí kò ga. L'évolution de ces nématodes vers un niveau plus bas. Ẹ tún lè lọ koríko òyìnbó tí a ń dà pé ní ewé tí yín ká oko yín láti fi dí omi ṣíṣàn kù. Ẹ jẹ́ kí a ṣe ìkójọ ohun tí a kọ́. Àwọn kòkòrò tí ń ta ìkókò yìí jẹ́ kòkòrò kékeré kan tí ń gbé nínú ilẹ̀ àti iṣan. Àwọn ọ̀gbìn tí wọ́n ń bàjà. Ògùn fífún láti gbógun ti àwọn kòkòrò yìí já sí àdánù owó ó sì léwu. Ọ̀nà kan ṣoṣo tí a fi ń gbógun ti kòkòrò yìí ni láti yẹra fún un. Ẹ máa gbin àwọn irúfẹ́ ẹ̀fọ́ tí kòkòrò yìí kò lè ṣẹ́gun. Ẹ lọ àwọn ọ̀gbìn tí ó ní àlàáfíà. Ẹ ṣa àwọn iṣan oníkòkòrò sọnù kí ẹ sì jẹ́ kí òòrùn pa ilẹ̀ oko yín láti pa àwọn kòkòrò tí ó wà nínú rẹ̀. Fífa ọ̀gbìn tí ń ṣàìsàn tu kò tó tí kòkòrò yìí bá ń bá ọ̀gbìn yín jà nítorí ó wà nínú ilẹ̀ àti nínú àwọn iṣan koríko burúkú. Ẹ ṣa oko yín kí ẹ sì lọ àwọn ọ̀gbìn tí koríko yìí kò lè ṣẹ́gun bíi gbàgúdá. Àlùbọ́sà igi olódòdó pupa àti àwọn ewé olóòórùn dídùn mìíràn. Ẹ ṣọ́ra kí ẹ má bàa kó erùpẹ̀ ilẹ̀ oníkòkòrò wọnú oko yín. Ẹ fọ bàtà àti àwọn irinṣẹ́ yín kí ẹ tó padà rí oko yín. Ẹ dènà fún kòkòrò yìí kí ó má wọ oko yín gba àgbàrá òjò nípa lílọ àwọn irúfẹ́ koríko ìdínà yín ká oko yín.
eranti pe o rorun lati se kokoro buruku yi ju lati parun lo nje e ma fura ni gbogbo igba ki e ba le se ogbin alalafia ati ikore ti o po jojo.